انصر المسلمين، انصر فلسطين، اجعلنا وقودا يا الله الى فلسطين، الى التحرير. وقتل الكفرة الفاشيين، الله عليك بالفاشيين والنازيين، اللهم انتقم منهم شر الانتقام، اللهم خذ بأخذ عدي المقتدر، انها احنا كل دماءنا واموالنا وبناءنا واولادنا كلها من اجل القدس ومن اجل فلسطين يا رب العالمين. حرر اقصانا، حرر اقصانا يا الله، اولادي أملاكي كلها فداك يا الله، كلها يا الله للتحرير القدس يا رب العالمين. حبيبي يا رب الله يرحمه يا رب، الله يقول يا رب الله يرحمه يا رب، الله يرحمه يا ابوي. من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله، ثم الصلاة والسلام على اشرف المرسلين محمد وعلى اله واصحابه وسلم. أداكم الله، الحمد لله. أما تي أداكم يا مدرسة تداي رفوا، ودني كما بداي كما بداي، ودني كما بني على فيا وبينا نباتي أفيو كما ما شاء الله وبيوا. اللهم آمين. لي يدي يا توي كيد، هو أداك فيندو جلنو تسيرنا ولا ولدنا وجدنا ندوا محمد صلى الله عليه وسلم. Asalku ya Islam ini adalah jauh-jauh tak main kawanan ni sebagai wanita kata pasima Allah mani. Atun kau kabo si jumbo tafsir Quran ni kiri. Iti adibe lati bagio modal lati dia dek ini. Ini ni ada pe beli ni. Ambil orang Allah subhanahu wa taala. Abah tu tini kau pasu orang beokuatan kawanye. Ambil orang tu ni nak buat maba waktu suatu, alam bawa tuh masana. Macam tu masih so, macam tu masih ni. Ambil orang bawa sebahagian orang dah ada. Buka mana dah tu tetapi je dah tu maba alam sini kufa. Uwi ayat adzal kiamat ini kau kawa. Alam bami. Yang jadi suatu yang dia nenek tu ada siapa dia ni? Ikan gigi kufa. Orang ni suatu ni suah. Yana ni Quran chapter 17 ti wan be fun wa lati ibi to ti be no to ba te suwa ni le bi pelu ati Olorun gege bi se wa taju ko to ma salaya wa onu suwa yi fun wa a o ni to salaya mo se ayoke awon ayat ti wan be ya o lo fun wa ki Olorun ko gba ni ijos ni owo wa Allahumma amin. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع النوح إنه كان عبدا
شكورا صدق الله العظيم إليه مني وآيات هي واتماتي على يد فسر وفوا أتم بيالو وباليك في تيالو وباكوبا أتوا وانسير جوانا قالوا وبا مجمو سيسو مجمو سيوي وبالا داتما أكبر قلون جاكبر لأكبر يي قلون جاكبر لأكبر ملو قلون جاكبر لأكبر بسوي ويتايي أتي تاليكيانا قلون ماتي بوكو نبالا جوا بوفو واني يايي tabati je gbe da da to ba se to ba to joko ni mi wa tin se tafsir qur'an karim allah ma ja gbe sa idi jini jona allah ma ami bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillah wa salatu wa salam على اشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين أيها المستمعون الكرام السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أنا أقف مع الله الحمد لله أبي الله أبا سبحانه وتعالى كل ما شاء الله آمين جوكو هاتي هاتو جوكو لني لا تكون تاتي صلى الله Ọlọrun ba ki o ma du wa la da sise be. Amen. Ọlọrun to bi Ọlọrun ba. Amen. Ọlọrun ba amen. Ni itaswadiri tafsir wa eleyi ti ati mbabo lati jeta ona ni suratul Isra ni aya alapapa sele keta eleyi ti o ja sipo na la nge yawo gẹ́gẹ́ bí àkọlé eléyìí tó wà fún àwọn àyàtù yìí gẹ́gẹ́ bá a sọ fún wa lánàá òun náà ni àlèsíra wa inzal taura lè musa àlèsàlám òun ni òun tá a mọ̀ sí ìsìra ìrìn àjò ànábùwà muhammad sallallahu alaihi wa sallam àti sísọ taura kalẹ̀ ala musa aleyhisalam fún ànábìwa musa aleyhisalam eléyìí náà ni ohun tí à ń gbé yẹ̀wò ní orí aya àwọn aya mẹ́ta tí à ń gbé yẹ̀wò àti wá ṣàlàyé fún wa kí ni súra ìgbọ̀gbọ́ kó sínú láti ṣàlàyé al-mufradatu lughawiyya àwọn ọ̀rọ̀ ẹlẹ́yẹyọ kí ni ìtumọ̀ ẹ̀ kaba le gbagbọ yi awọn ohun ti sura yi n sọ fun wa lara ẹ ati gbe ẹwo kini sababu nuzul kini awọn idi tawọn ayatu yi fi sọ kalẹ leni awọn fẹ tẹsiwaju pẹlu atafsir walbayan ṣugbọn ni ṣoki ka tun gbe itumọ awọn aya mẹta yi ẹwo ọlọ́run bá ní subhanalladhi asra bi'abdihi laylan minal masjidil haram ila al masjidil aqsa ọlọ́run bá ní mímọ́ ní fọ́lọ́run ọba gbígbọ̀ngàn ẹ̀ ọba tó mọ́ kúrò níbi àbùkù àbí ayẹ ọba tó mọ kúrò níbi kádàrá ọlọrun ní ọba yìí ló mú ẹrú ẹrìnrìn àjò ooru láti masjidil haram bí makkah al-mukarrama ilà masjidil aqsa bẹ́ẹ̀tì al-maqdis láti ìlú makkah masjidil haram láti makkah lọ sí bẹ́ẹ̀tì al-maqdis masjidil aqsa ní bẹ́ẹ̀tì al-maqdis ní palestine níbẹ̀ alẹ́bí bàrọ́kùnà haúnà. ọlọ́run wá ní alẹ́bí bàrọ́kùnà haúnà. ààyè tá à ń sọ yìí ìyẹn ni masjidil aqsa ọlọ́run ńlá alùbáríkà láti yí i ká báyìí alùbáríkà òun láti yí i ká. lẹ́nu ìyàwó mi ni àyà ti náà. ọlọ́run ká bá a lè fi mọ́ nínú àmì àwọn àmì àwa ọlọ́run ọba. ẹnlẹ́ o
السَّمِيعُ الْبَصِيرُ أَلَمِ دَادَجُ أَلَمَ أَبَيِّ أَبَاؤُ الْبَاءُ الْرِّنِي وَأَتَيْنَا مُوسَى الْكِتَابَ أَلَمْ لَكُمْ مُوسَى نِتِرَا يعني التوراة وَجَعَلْنَاهُ هُدًى لِبَنِي إِسْرَائِيلَ أَوَاشِ تَوْرَةَ فُمُوسَى عَلَيْهِ السَّلَامُ أَجَوْمَا جَيْمَنَا إِتَسَنَا فَعَمَا بَنِي إِسْرَائِيلَ أَلَّا تَتَّقِهُمْ مِنْ دُونِي وَكِيلًا Ọlọ́la sọ sínú tọ́rọ pé ẹ má mọ Ọlọ́run ní lẹ́yìn Ọlọ́run ọba lẹ́yìn òun Ọlọ́run ọba. Zuriyatan hamanna ma'annu. Ọlọ́run ní àwọn àrọ́mọdọ́mọ a ní à ń tá a kó papọ̀ pẹ̀lú Nuh alayhisalam nínú ọkọ̀ ojú omi. Ẹnna òǹkà na àdìdá ṣàkó. Ọlọ́run dájúdájú Nuh alayhisalam tá à ń sọ yìí ó jẹ́ ẹ̀rú tó máa ń dúpẹ́ ní gbogbo gbà fọ́lọ́run ọba. Èyí ni àwọn ìtumọ̀ yìí ní ṣókí. Lẹ́yìn eléyìí òun náà ni at-tafsir wal bayan Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni subhana ìyẹn ni wípé Ọlọ́run fúnra ara ẹ̀ òun ló ń ṣàfọ̀mọ́ ara ẹ̀ kíkà sọ pé ọ̀nà zí ọ̀rọ̀ tẹ̀síhán ìkúlẹ̀ sóhé. Ọlọ́run fúnra ẹ̀ ń sọ pé òun ṣàfọ̀mọ́ ara òun múra òun kúrò níbi gbogbo aburú pátá. Ọlọ́run fúnra ẹ̀ ṣàfọ̀mọ́ ara ẹ̀ kúrò níbi gbogbo tó ń jẹ́ aburú àléébù àbùkù ìkádára àlẹ́bí asọ́rọ́ bẹ́ẹ̀ abdihi muhammadu sallallahu ta'ala alayhi wa sallam ọba tó mú ẹrú ẹ̀ anabi muhammad sallallahu ta'ala alayhi wa sallam rìnrìn àjò fi jíṣẹ́ in nínú lẹ́yìn ní apá kan nínú òru tí ò kí ń ṣe gbogbo òru nàlmásìrì haram fi mákàtà mùkárámà ní masjid al-haram nínú mọ́kà tó jẹ́ lọ alápọ̀nlé ìlànà masjid al-aqṣa fi bait al-maqdis lọ sí masjid al-aqṣa ní bait al-maqdis ààyè mímọ́ tí wọ́n máa ń tá máa ní àwọn holy land tá a ní holy land onímọ́kà onímọ́kà jẹ́ holy land ní madina jẹ́ báwọn ṣe jẹ́ holy land òun náà ní bait al-maqdis òun náà jẹ́ holy land ilẹ̀ mímọ́ òun ni gbogbo àwọn ààyè yìí. Àwọn ààyè ọ̀wọ́ òun ní àwọn ààyè yìí jẹ́ Ọlọ́run wa ń ròyìn ìrìn àjò ànábì sọ́lá sálám tó ṣe lọ síbẹ̀ lẹ́yìn tó lọ wàhádà ilẹ̀ àgbáládì yìí fi lẹ́yìn láti yìí yàtọ̀ sí pé ó lọ sí masjid al-aqṣa lórúkọ ṣoṣo ìrìn àjò tó ń tètè àwọn èèyàn pẹ̀lú nǹkan ọ̀gbìn ní 30 days 40 days ó depend lórí irú nǹkan ọ̀gbìn tí wọ́n gbé lọ òun wá lọ lásìkò tí ò pẹ́ nínú òru kò ń ṣe gbogbo òru torí pé nínú islam tó bá ní òru alẹ́yìn ó ti bẹ̀rẹ̀ mímbá dùbúrú bí shams ó bẹ̀rẹ̀ látẹ̀yìn ìgbà tó òru bá ti wọ̀ látẹ̀yìn ìgbà tó òru bá ti wọ̀ ìlà tùlùú ìfàjẹ̀ títí tàlùfàjẹ̀ àrẹ àfi yọ yàn pé awàsì yẹn pọ̀ ká sọ pé ní lásìkò tá a wà yìí òru ń wọ̀ níbi 6:58 àlùfàjẹ̀ àrẹ ò dẹ̀ ní tó àlùkà àti ẹgbẹ́ 6:7 àlùfàjẹ̀ àrẹ ò dẹ̀ ní tó àyàfi kó já sí pé aago márùn-ún ó ku ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ní ẹni 5:45 aago mẹ́fà kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún onímọ̀ fẹ́ sọ 5:45
ori fajiri to ta ba wo hours to wa laarin e ta ba ka ari pe hours ti o kere ni ni wa laarin e olo wa ni hours yen se po to yen be ko akan mu die ninu orun o la je ori rin ajo yi irin ajo to wa rin yi ko wa se rin ajo ori ile nikan ṣùgbọ́n alárúbá wa ń ti wọn àwọn kùrẹ́ sí torí ilẹ̀ tó yé wọn sí yẹn ìyẹn làwọn ń bá fa ìyẹn ló já sí pé nínú súrà yìí ìsìláàmù nìkan lọ́lọ́wọ́n bá sọ ọlọ́run ò sọ̀rọ̀ alimiraj tá a bá dé ìrántí nínú sábàbù nùzúùlù ẹ̀ tá a sọ lánàá ò ní pé ìgbà tó dé tó ń bá wọn sọ wípé mo máa rìnrìn àjò báyìí lásìkò díẹ nínú orúkọ rẹ tún padà dé kílẹ tó mọ ìyẹn nìjíyàn ìyẹn ló ń bá fa àti kò pọsibù ìyẹn àjò tá a mọ yí àsìkò tá a fi ń rìn kò pọsibù ìyẹn ló ń bá fa torí ẹ ọlọrun ṣòkò sọrọ mìíràjù níbí mìíràjù tún wá bù ju èyí tó rìn yẹn lọ torí pé ìrìn àjò ilẹ sísọmọ alákọọkọ tá a ń wò yìí ìrìn àjò tó ń ṣe ìrìn àjò kékeré ni àánú ìlọ́pọ̀ ìlọ́pọ̀ ìrìn àjò láti mọ́kà sí palestine ìlọ́pọ̀ ìlọ́pọ̀ la máa yọ ń bẹ̀ bí sọ́mọ́ alákọ̀ọ́kọ́ ṣe wá jìnà bí ilẹ̀ ṣe jìnà sí sọ́mọ́ alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà ní sọ́mọ́ alákọ̀ọ́kọ́ ní sọ́mọ́ ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì ní sọ́lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹta ní sọ́lẹ́ẹ̀kẹrin ó wá lọ bẹ́ẹ̀ ó dé alákọ̀ọ́kọ́ ó dé ẹlẹ́ẹ̀kejì ó dé ẹlẹ́ẹ̀kẹta ó dé ẹlẹ́ẹ̀kẹrin ó dé ẹlẹ́ẹ̀karùn-ún ó kọjá ẹlẹ́ẹ̀kẹfà ó bọ́ sẹ́yìn sọ́mọ ẹlẹ́ẹ̀keje allahu akbar ní àárín òru kò tún wá ṣe gbogbo òru kò ṣe gbogbo òru nínú fà á tún ṣe pé ọ̀nà tọ́fà tó ṣe é gọ́ńgbà pìrìsẹ́ǹtì ẹ̀ ọ̀nà ìyanu ni tí èèyàn bá rí nǹkan ìmọ̀ tí èèyàn bá rí nǹkan ìyanu èèyàn máa ń ṣe subhanallah ọlọ́run fúnra ẹ̀ ó pìrìsẹ́ǹtì ẹ̀ lọ́nà ìyanu ọlọ́run wá bí subhanallah ìbẹ̀rẹ̀ èèyàn máa ń lo subhanallah lórí nítorí bá yá ẹ̀ lẹ́nu bá rí nǹkan tó ṣe wálé mọ̀ pé subhanallah ẹni náà tún kọ́ subhanallah ọlọ́run wá pìrìsẹ́ǹtì ẹ̀ bẹ́ẹ̀ èmi tí mo ṣe é gan mọ̀ pé mọ̀ ni èmi tí mo ṣe é mo mọ̀ pé mọ̀ ni ọlọ́run wa ní àwa mu ìrìn ẹ̀yẹn fi jésù nínà lẹ́yìn láti mọ́ṣáláṣí ní mọ́ká lọ sí mọ́ṣáláṣí ní àkùsọ́ ní bẹ́tùrù mọ́dís ní ibẹ̀ ni wọ́n máa ń pè ní holy land ààyè yẹn náà ń pè ní holy land iná máa ń pè ní kudus kudus wọn máa pè bẹẹ ìyẹn làwọn olè yẹwùdí náà wọn fẹ hijab wọn lo ibẹ làwọn fẹ fi ṣe kápítà bí nàìjíríà ṣe ní abuja as kápítà táwọn ìlú náà tí wọn ní kápítà wọn wọn ní kápítà territory àwọn wàá fẹ́ mú ìlú onílù ààyè tó wá lọ́lá jù tó lóore jù nínú ìlú yẹn ká ní nàìjíríà a gba àwọn ìlú míì kọ́ńtì ọmọ kọ́ńtì míì kọ́ máa wá gbèlú wa wọ́n wá ṣe bẹ́ẹ̀ wọ́n ń gbàlú mọ́ wa lọ́wọ́ díẹ̀díẹ̀ wọ́n wá gba the larger percentage ìlú wa wọ́n wá ní àwọn fẹ́ establish ara àwọn gẹ́gẹ́ bíi kọ́ńtì nínú kọ́ńtì wa wọ́n wá níbi tó wà wọ́n jù láti fi ṣe kápítà òun náà ní abuja òun náà fẹ́ fi ṣe kápítà bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹ̀wùdí ṣe rí ní palestine kúrúsì yẹn gangan tọ́lọ̀ ń ròyìn pé alẹ́ tí kàrọ́fúnà kàrọ́fúnà tóun ọlọ́run ọba tóun jẹ́ kálíbáríkà tó pọ̀ kó ṣogbo yíbẹ̀ ká léléyìí tí ò kì í ṣe díẹ òní wọn wá dúró lé lórí táwọn fẹ ló àti kúrò níbi àwọn ohun táwọn ọ̀ṣẹ́ bó ń sọ nípa ọlọ́run ọba lẹ́ni tó ń bá owó robú
wọn bọ ọlọrun wo robu ati ma fi ọmọ royin ọlọrun ọba wa asbatala hu kubira alkamila alfaiqa ọlọrun ọba subhanahu wa ta'ala o wa lo nkan yi lati fi je ki won mo lẹyìn tó fi ń rinlẹ̀ wípé òun ọlọ́run ńlá lágbára agbára tó pé agbára tí ò lábà wọ́n agbára tí ò lábùkù agbára tí agbára kan ò lè borí ẹ̀ tọ́lọ́run bá kan ń wó yàn lójú òun ló kàn ń wò ó ẹnìkan máa fọwọ́ gbára pé òun alágbára.